Dada ni sáré àbá ní bá ní kẹ́bẹ̀ yóò fi tábà ní mẹ́ta kọ́ máa bá lọ. Ọ̀tọ́gọ̀ wà bá dáfọ́lódì àbá òṣèré àwọn àbọ̀sẹ̀ dáfọ́lódì àbọ̀sẹ̀ àtọ̀tà tó sọ́n fi sọ fún àmúdá. Àṣewúrò eré ọmọdé pẹ̀lú kí ni ó pèlé pè báwo. Sáwórí pèpè ní ó pèlé pè sáwórí pèpè. Ìgbélé kan sálà sọ fọlẹ́bọ̀ mọ́jọ lè mú ẹ báyìí o. Èrìgìlá àgbàṣà dáfọ́lé sàgbé wọn gbójú wọn bọ́ káwọn ẹ̀rọ kìlì àwọn ẹbọ. Èrìgìlá àgbàṣà òrìṣàrò ẹbọ. Èrìgìlá àgbàṣà Sango àrò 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 ẹbọ. Àṣẹ. Máa ṣe ń gbọ́n bọ̀ yọ. Ọ̀gá ẹ̀ máa jókòó ẹ̀ máa fẹ́ bọ́ bẹ́ẹ̀. Òyì ní ré ń pa òyì. Àṣẹ. Ọwọ́ àti sẹ́yìn ẹgbẹ́ yìí, ìdẹ́kẹ́kẹ́ dẹ́ fojú tán náà, òjò gbùrù ní mọ́lọ́ sàlẹ̀ yìí, ọjọ́ àgbèjì ní síjú fẹ́ wo ni, adáfọ́kìsà lọ́sẹ̀ mọ́gbò, tí bá bọ́ tán náà lálẹ́ tí ó pàtì ní àkùnbà ọ̀sẹ̀ pàtàkì. Fomi sí ìtòlú. Iṣẹ́ yàtọ̀ fásitì àwàdà. Àṣẹ. Àṣẹ. Ẹ̀dẹ́ tó ká máa fi gbé aṣọ tòsí ká máa fi gbé gèrè fà fún àwọn ọmọdé dá fún kọ́mọ̀ fún mi ẹ̀mọ̀ yẹ fún àwọn onídàá fẹ́ni kọ́mọ̀ ní ọ̀sán àti dáhùn kọ́mọ̀ gbúdọ̀ orí ẹ̀fẹ́ pa kọ́mọ̀ tẹ̀lé wọn jáde ọmọ lè kọjá nílé ìbálẹ̀ ọ̀pẹ̀bẹ́ àwọn ṣẹ̀dá fífẹ́ ìgbésẹ̀ ọmọ tó gbọ́ máa yẹ ẹ má borí kọ́ ọba ọjọ́ Kẹ́sùbà. Kẹ́sùbà. Kò sí ẹ̀ṣọ́ Sango tí ó pò ń gan-an. Àṣẹ.